Ìkòyí ẹ̀ṣọ́, mo gbọ́ ọ̀rọ̀ tí ẹ̀yin àti Balógun sọ o. Àmọ́ ọmọ kékeré ti tèmi ni wípé ẹ ṣe jẹ́ ká ti bi pẹlẹbẹ mú ọ̀lẹ ọ̀rọ̀ yìí jẹ. Ká ti bi pẹlẹbẹ mú ọ̀lẹ jẹ, àbí kí lẹ rí sí? Jẹ́ á tiẹ̀ kọ́kọ́ gbé ọ̀rọ̀ Balógun sẹ́gbẹ̀ẹ́ kan ná. Ohun tó sọ òun kò rí bẹ́ẹ̀ o. Nítorí a kì í ti ibi pẹlẹbẹ mú ọ̀lẹ jẹ. A máa ń ti ibi lẹbẹ mọ́ ọ̀lẹ jẹ ni. Kí wá là ń pè ní lẹbẹ? Lẹbẹ ni ọ̀lẹ tàbí èkuru tó ṣàn káàkiri ara ewé nígbà tá a bá ń pọ́n lọ́wọ́. Bó bá wá jiná tán, àwọn ibi tó ṣàn káàkiri yìí náà, àwọn náà ó jiná. Wọ́n ó wá rí fẹ́lẹ́fẹ́lẹ́. Àwọn nǹkan wọ̀nyí là ń pè ní lẹbẹ, kì í ṣe pẹlẹbẹ. Torí náà, à ń ti ibi lẹbẹ mú ọ̀lẹ jẹ. À ń ti ibi lẹbẹ mú èkuru jẹ. À ń ti ibi lẹbẹ mú ẹ̀kọ jẹ, kì í ṣe pẹlẹbẹ. Àmọ́ o, a lè sọ wípé bá a bá ju abẹ̀bẹ̀ sókè nígbà igba, ibi pẹlẹbẹ ni ó fi lélẹ̀. Ìyàtọ̀ tí ń bẹ láàárín àwọn méjèèjì nù. Ibi lẹbẹ là á fi mọ́ ọ̀lẹ jẹ. Ire o, ẹ̀yin ará.